màmá wa. A fẹ́ jẹ́ màmá wa sí. Yeah, I'm going to invite the Ondo mommies because àwọn obìnrin náà ni àwa náà láti gbogbo fẹ́fẹ́ mi sí afẹ́fẹ́. Kí ló ká àwọn dájú ni? Our mommies náà ẹ̀ka ọ̀nà bá kọrin báyìí gbogbo wa lájọ máa jó. Bàbá máa ló ń ṣe nǹkan ẹni láti ṣe wúlà. Gbogbo wa la máa jó torí máa lájọ ní gbogbo wa. Àti àwọn mọ́mì mi, gbogbo àwọn mọ́mì mi tó wà nígbà yìí mo mọ̀ wípé àwọn ọmọ kékeré kan máa múra ọ̀kà tó lè bí tiwọn. So who is going to lead it? Ondo song ma. Mọ́mì yẹn dà, àwọn lọ sọ pé àwọn fẹ́ kọrin Ondo. Mọ́mì yẹn. Ayọ̀ ni o, oníṣẹ́jọ́ láyọ̀ náà wọ́n máa yọ̀ ní o, mọ́mí wá, wọ́n máa yọ̀ ní o, fún mi láyọ̀, oníṣẹ́jọ́